Bíbélì yín sí Genesis. The book of Genesis, please. Bíbélì yín sí Genesis. Genesis 46. Genesis orí kẹrìnlélógójì. Orí kẹfàólélógójì. Genesis chapter 45. Genesis orí karùnlélógójì. And I read from 5. I read from 45 verse 5. I read. Mo kà láti Genesis orí karùnlélógójì láti ẹsẹ̀ kẹrin. Now therefore, be not grieved nor angry with yourself that ye sow me either. For God did send me before you to preserve life. For these 2 years I had to be famine, being in the land, and yet there are 5 years in the which there shall neither be any nor harvest. And God sent me before you to preserve you a portrait in the earth, and to save your life by a great deliverance. And I want you to look up here now. Mo fẹ́ kẹ́ wòkè níbí báyìí. We are still in the world. A ṣì wà nínú ayé. We are still moving A ṣì ń rìn to where God wants us to move. lọ sí ibi tí Ọlọ́run bá fẹ́ kí a rìn lọ sí. Faith in Christ that faileth not. Ìgbàgbọ́ nínú Kristi tí kì í kùnà. It will allow your life and my life to be preserved. Yóò fàyè gba ayé yín àti ayé tèmi láti wà ní ààbò. Joseph is talking to his brethren, Jósẹ́fù ó ń bá àwọn ará rẹ̀ sọ̀rọ̀. not just talking. He's talking to them by faith. Kì í ṣe pé kò ń bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n ó ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìgbàgbọ́. Faith in God, faith in Christ that faileth not. Ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìgbàgbọ́ nínú Kristi tí kì í kùnà. Without faith, Láìsí ìgbàgbọ́, we can't please the Lord. a ò lè wu Ọlọ́run. Even without faith, Láìsí ìgbàgbọ́, we can't be what we should be. a ò lè jẹ́ ohun tí ó yẹ kí a jẹ́. Maybe someone sick. Bóyá ó rẹ ẹnìkan. Faith will allow you to be healed. Ìgbàgbọ́ yóò fàyè gbọ́ láti mú ọ lára dá. Somebody have bad luck. Ẹnìkan ní orí burúkú. Faith in Christ Jesus faileth not. Ìgbàgbọ́ nínú Jésù Kristi tí kì í kùnà. It will allow bad luck to turn to good luck. Yóò fàyè gbọ́ orí burúkú láti di orí rere. The road block against you. Ọ̀nà ó dí mú ọ. Faith in God Ìgbàgbọ́ nínú Kristi faileth not. tí kì í kùnà. It will allow your life Yóò fàyè gba ayé rẹ to have a new road. láti rí ọ̀nà titun. You always have bad thoughts in you. Ẹ máa ń ní èrò burúkú nínú yín gbogbo ìgbà. Faith in Christ that faileth not. Ìgbàgbọ́ nínú Kristi tí kì í kùnà. It will allow you Yóò fàyè gbà yín to get out of bad thoughts and good thoughts will come in. láti kúrò nínú èrò búburú tí èrò rere yóò sì wá sínú yín. In your family, Nínú ẹbí yín, thing is not working. ohun gbogbo ò lọ dáradára. Thing is dry. Ohun gbogbo gbẹ. Everything is done. Ohun gbogbo ti dorí kodò. Faith in God Ìgbàgbọ́ nínú Ọlọ́run that faileth not. tí kì í kùnà. It will allow you Yóò fàyè gbà ọ́ to be talking in prosperity. láti máa sọ̀rọ̀ nínú ìṣerere. In your planning Nínú ètò yín as a man or woman, gẹ́gẹ́ bí ọkùnrin àbí obìnrin. the more you plan,
bí ẹ bá ti ń gbètò sí. the mountain is not working. bẹ́ẹ̀ ni ohun gbogbo ń dojú dé. Since January, láti oṣù kìíní ọdún yìí. this sickness, that one, this àìsàn one, that one, tọ̀hún the other one, the other one. ti tọ̀hún. But let me say to you today, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ lónìí. God has preserved Joseph ọlọ́run tó dáàbò bo Jósẹ́fù for the rest of them. àti àwọn tó kù rẹ̀. He's here today. ó wà níbí lónìí. He will preserve you yóò dáàbò bò ọ́ from the danger in this world. kúrò nínú ìparun ayé yìí. In the name of Jesus. lórúkọ Jésù. Close our eyes. Let us pray. ẹ jẹ́ kí a jẹ́ ojú wa kí a gbàdúrà. Father, in the name of Jesus. bàbá lórúkọ Jésù. I say, Father, in the name of mo wí Jesus. pé bàbá ní orúkọ Jésù. The way thing is going, bí ohun gbogbo ti ń lọ. confusion here and there. The way thing rúkèrúdò is, ní ibi the way àti thing is tọ̀hún. going. bí ohun gbogbo ti ń lọ. Sickness, àìsàn calamity. wàhálà It doesn't give people chance kò fi àyè fún àwọn ènìyàn to remain in faith. láti wà nínú ìgbàgbọ́. Faith in Christ that they fail not. ìgbàgbọ́ nínú Kristi tí kì í kùnà. Oh Lord, this morning, ọlọ́run lówùrọ̀ yìí let people's lives jẹ́ kí ayé àwọn ènìyàn come out from the locked up of the devil. kó kúrò nínú ibi tí a dè wọ́n mọ́ láti ọwọ́ Sátánì. All things that have been going against you ohun gbogbo tó ti ń ṣe lòdì sí ọ today, lónìí they will surrender. wọ́n á jọ̀wọ́ ara wọn fún ọ. They are going to surrender. mo wí pé wọ́n ò jọ̀wọ́ ara I wọn. say they are going to mo surrender. wí pé wọ́n ò jọ̀wọ́ ara wọn. Enemy will get out of the way of your ọ̀tá life. yóò jáde kúrò ní ọ̀nà rẹ. In Jesus' name, I pray. orúkọ Jésù ni mo gbàdúrà. You may be seated. ẹ jọ̀wọ́ jẹ́ ká jókòó. Can you open your Bible ẹ ṣí bíbélì yín into the book of Hebrew, sínú ìwé Hébérù chapter 11, verse 3 and 6, please. orí To 6. kọkànlá ẹsẹ̀ kẹta To 6, títí please. dé ìkẹfà. Yes, read. Yes, can you replace Hebrews chapter 6, Hébérù orí ìkẹfà right from verse 3? láti ẹsẹ̀ kẹta. Hebrews chapter 6 verse 3. Èyí ni àwa ó sì ṣe bí Ọlọ́run fẹ́, nítorí àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan tí wọ́n sì ti tọ́ ẹ̀bùn ọ̀run wò tí wọ́n sì ti di alábàápín ẹ̀mí mímọ́ tí wọ́n sì ti ọ̀rọ̀ rere Ọlọ́run wò àti agbára ayé tí ń bọ̀. Hebrews chapter 11, verse 3 and 6, please. Nípa ìgbàgbọ́ ni a mọ̀ pé a ti dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run, nítorí náà kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Nípa ìgbàgbọ́ ni Ábélì rú ẹbọ sí Ọlọ́run tí ó sàn ju ti Kéènì lọ. Nípa èyí tí a jẹ́rìí rẹ̀ pé olódodo ni, Ọlọ́run sì ń jẹ́rìí ẹ̀bùn rẹ̀, àti nípa rẹ̀ náà bí ó ti kú ni ó ń fọhùn síbẹ̀. Nípa ìgbàgbọ́ ni a ṣí Énọ́kù nípò padà kí ó má ṣe rí ikú, a kò sì rí i nítorí Ọlọ́run ṣí nípò padà. Nítorí ṣáájú ìṣípòpadà rẹ̀ ó jẹ́rìí sí i pé a sì jẹ́rìí sí i pé ó wu Ọlọ́run. Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ, àti pé ó ní olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. Praise the name of the Lord. I said, so, oh, can you open your mouth properly? I said, praise the name of the Lord. kí ẹnìkan kí ó yin Olúwa lógo. I want you to listen for this short moment, please. mo fẹ́ kí ẹ tẹ́tí yín dáradára fún àkókò kékeré yìí. When we are talking about faith, tí a bá sọ̀rọ̀ nípa we ìgbàgbọ́ are talking about the name of the Lord. à ń sọ̀rọ̀ nípa orúkọ Olúwa. He is a strong tower. orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. The people that will be in there, àwọn tó bá sáwọnú rẹ̀ they are not a miserable man or miserable kì í woman. ṣe àwọn tí ò dára bí àwọn olóṣì kankan. They are not people that sitting down in bad thoughts all their kì life. í ṣe àwọn tó máa ń wà nínú èrò búburú nínú ayé They are wọn. not people that they say, well, me, I don't know what is going on in my way, kì in my í ṣe life. àwọn tó máa ń sọ pé mi ò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ sí ayé mi. The people that are righteous, àwọn olódodo how are you going to be righteous? báwo ló ti lè jẹ́ olódodo. Our own
own righteousness òdodo tiwa without Christ, láìsí Kristi. the Bible says Bíbélì wípé they are turned as a rag. pé ó dàbí àkísà ẹlẹ́gbin. Rag. Ó dàbí àkísà. Something to burnt off. Ohun tó yẹ kéèyàn sun níná ni. Something that to throw away. Ohun tó yẹ kéèyàn sọ dànù ni. Something that useless. Ohun tí kò wúlò ni. Something that irritating. Ohun tó ń rí ni lára ni. If we say we know Christ, Tí a bá wí pé a mọ Kristi, we know the Lord, a mọ Olúwa. you don't need to sit down and be like a mediocre. Ẹ ò No more. nílò láti jókòó kalẹ̀ kẹ́ wọ́n máa wò bí òpè. That this sickness, Pé àìsàn yìí, I don't know what is going to come and end of it on me. èmi ò mọ tí yóò tiẹ̀ bá yọrí Let fún me mi. say to your Ẹ life, jẹ́ kí n sọ sí ayé that yín. sickness Àìsàn is yẹn not going to ruin your kò ní life. pa ayé. It's not going to ruin your life Kò today ní and pa tomorrow. ayé rẹ̀ run lónìí àti ọjọ́ ọ̀la It's going rẹ̀. to go out right now. Yóò jáde báyìí. It's not going to be your neighbor. Kò ní jẹ́ aládùúgbò rẹ̀. It's not going to fall upon your Kò husband. ní wá lórí ọkọ It's rẹ̀. not going to destroy your Kò tomorrow. ní pa ọjọ́ ọ̀la rẹ̀ run. Can somebody say good Kí amen? ẹnìkan kí ó ṣàmì tó dára. You know something? Jẹ́ mọ̀ nǹkan bí. When we are talking about faith, Tá a bá sọ̀rọ̀ nípa ìgbàgbọ́. we are talking about boldness in God. À ń sọ̀rọ̀ nípa ìgboyà nínú Olúwa. Other people Àwọn ẹlòmíràn might be a failure. wọ́n lè jẹ́ olùkùnà. Me, Ṣùgbọ́n èmi I'm going to be a ò failure. ní jẹ́ olùkùnà. Other people Àwọn ẹlòmíràn might die very young. wọ́n lè kú láìtọ́jọ́. But me, Ṣùgbọ́n èmi I'm not going to be part of that. èmi ò ní wà lára àwọn èèyàn bẹ́ẹ̀ And yẹn. God will allow me to fulfill my life in this present Ọlọ́run world. yóò fàyè gbà mí láti fún ohun tí mo wá ṣe ṣe láyé. In the world to come, in the world to come, Ní ayé tó ń bọ̀, which is eternity, èyí tí ó ṣe ayérayé, devil, Sátánì, power of darkness, agbára òkùnkùn, all demon in the world, àti gbogbo àwọn They are not going to hinder ẹ̀mí èṣù me. tó wà nínú ayé wọn ò ní dá mi dúró not to go to heaven. láti má lọ sí ọ̀run I rere. will be there. Màá wà níbẹ̀. If Jesus tarry, Tí Ọlọ́run bá bá fíbọ̀ rẹ̀ I will sẹ́yìn, fulfill my life. màá mú ojú ayé mi wá Things sí that ìmúṣẹ. they never work for other people for good. Ohun tí kò ṣe It ṣe will fún àwọn work ènìyàn fún out for dáradára me. yóò ṣe ṣe fún èmi. You know something? Ǹjẹ́ mọ̀ nǹkan bí? The other day, Ní ọjọ́ yẹn, God called Noah. Ọlọ́run pè Nóà. Noah, Nóà, I saw you alone, mo rí ìwọ nìkan, alone ìwọ in nìkan the whole world ní gbogbo ayé as a righteous. gẹ́gẹ́ bí olódodo. I saw you, Mo rí ìwọ nìkan, you alone, ìwọ nìkan ṣoṣo as somebody gẹ́gẹ́ bí that ẹnìkan stand before me tó dúró níwájú mi all the way, ní gbogbo ìgbà. every Ní day. gbogbo You ọjọ́, are not denying me. o ò tiẹ̀ kọ̀ mí, You don't run away from me. o ò sá kúrò lọ́dọ̀ mi. And now, Ní báyìí, I want to prepare you. mo fẹ́ jẹ́ kí o things that are gbáradì coming. fún ohun tí ó ń bọ̀, The calamity that are coming to this fún world. ìdààmú tó ń bọ̀ fún ayé yìí. Likewise also, Bákan náà, God is calling me and you Ọlọ́run ń pè mí àti ìwọ to prepare us láti gbáradì the calamities fún wàhálà that will run on this Nigeria. èyí tí yóò jà lórílẹ̀‐èdè The yìí. trouble Wàhálà that is coming. tó ń bọ̀ Truly, truly, lọ́títọ́ the government of the day ìjọba tó wà lórí ipò báyìí just said to ó wí us fún wa pé yesterday, ní àná that yesterday afternoon, àsán àná which is Saturday, ètò ọjọ́ that sátidé they have already banned some people pé wọ́n ti dáwọn kan dúró in Nigeria. lórílẹ̀‐èdè yìí 50 of them, 50 èèyàn which they stole the money of pé Nigeria. wọ́n jí owó orílẹ̀‐èdè yìí kọ́ They said they are under watch list. pé wọ́n ń wò wọ́n ń ṣọ́ wọn lọ́wọ́ They lẹ́sẹ̀ are under watch pé list. wọ́n ń ṣọ́ wọn lọ́wọ́ They lẹ́sẹ̀ are not allowed to move pé kò away. sáàyè fún wọn They láti are not jáde kúrò allowed to run away. kò sáàyè fún wọn láti jáde kúrò They have already lórílẹ̀‐èdè given yìí that order wọ́n ti fi àṣẹ náà lélẹ̀ that all our border pé gbogbo in Nigeria, all our border in Nigeria, immigration, gbogbo all the gbogbo borders in Nigeria, ibi tí àlàlẹ̀ Nàìjíríà wà where people can pass through. níbi tí àwọn ènìyàn lè gbà These people, àwọn ènìyàn yìí these 50 people, àwọn 50 ènìyàn yìí immigration should be watching them. pé kí àwọn tí ó ṣọ́ni láti ìrìn àjò kan máa wò wọ́n. What do you think about that one? Kí ni ìwọ wá rò kí lo lérò nípa ìyẹn? That's what you can call faith. Ohun tí à ń pè ní ìgbàgbọ́ nìyẹn. And as the government announced, Bí ìjọba sì ti sọ yẹn tán, the immigration must be watching now. àwọn tí ó ń ṣọ́ni bí a ti ń rìnrìn àjò jáde wọ́n ṣọ́ wọn. So right now, Ní báyìí, let me declare to you, ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. God have already placed a bad list Ọlọ́run ti fi ètò tí kò dára for the power of the enemy that are tormenting your life. fún agbára ọ̀tá tó ń fún ayé rẹ lójú yẹn. That henceforth, Pé láti òní lọ, they are not allowed to trouble you pé no kò more. sí àyè fún wọn mọ́ láti dààmú rẹ. They are not allowed to suffer your life Kò no sí more. àyè fún wọn mọ́ láti fi àjẹ́ ọ́. That the blood of Jesus Christ, Pé ẹ̀jẹ̀ Jésù Kristi it has been placed upon your forehead a ti fi síwájú orí rẹ for mark of touch. fún àmì má ṣe fọwọ́ kàn. Don't destroy him or her. Má ṣe pa àrùn lọ́kùnrin tàbí lóbìnrin.
Don't molest her. má ṣe fi ṣe yẹ̀yẹ́ Don't molest him. má ṣe fi ṣe yẹ̀yẹ́ lọ́kùnrin lóbìnrin. What am I saying to you? kí ni mò ń sọ fún yín. If the government of the day tí ìjọba tó wà lórílẹ̀ ìjọba báyìí wá can just make a pronouncement tó bá yesterday, lè sọ lánàá wípé 50 people, èèyàn 50 which you call them big people, èyí tí àyè pé wọ́n ní àwọn ènìyàn ńláńlá they are small people. àwọn ènìyàn kéréje ni wọ́n níwájú Because of what? nítorí kí ni Because of their behaviors and their nítorí attitude, ìwà wọn àti ìṣe wọn which they have already placed them in the zero life. èyí tí ó ti jẹ́ kí ayé wọn kí wà láyé tí ò ní ìtumọ̀ tó wà lódo. I'm talking about former minister, mò ń sọ̀rọ̀ nípa ìkan lára àwọn tó wà lórí ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ special advisor, agbaninímọ̀ràn jùlọ former governors, àwọn gómìnà tó ti jẹ rí tẹ́lẹ̀ government of the day tí ìjọba tó wà lórí ipò báyìí can say that, tó bá lè sọ yẹn and then me and you, èmi àti ìwọ we believe it. a ti gbà á gbọ́ Maybe you never heard about bóyá it. ò tiẹ̀ tí ìgbọ́ nípa rẹ̀ Today newspaper in Nigeria, ìwé ìròyìn tòní Nigeria lónìí newspaper for today, ìwé ìròyìn tòní everywhere there. níbikíbi níbẹ̀ I haven't seen it mi ò today, tiẹ̀ tí ì rí but lónìí all the Nigeria newspaper, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ìwé ìròyìn tó máa jáde you will lónìí see it in there. ẹ ò rí lórí rẹ̀ Government of the day in pé Nigeria, orí ìjọba tó wà lórí ipò they have already báyìí placed 50 pé people. wọ́n ti dá àwọn ènìyàn 50 dúró Those 50 50 former minister, àwọn tó ti wà ní Former tó ti governor, jọ ṣe ìjọba tẹ́lẹ̀ àwọn special gómìnà adviser. tẹ́lẹ̀ àwọn agbaninímọ̀ràn and without nobody preach to us. láì ṣe pé ẹnikẹ́ni tiẹ̀ wàásù fún Immediately ọ we will see all that in the newspaper today. ní kété tó bá ti rí gbogbo eléyìí nínú ìwé ìròyìn When you open your telly, tí o bá ti tó bá ti tan tẹlifíṣàn rẹ if the government of the day give you privilege of 1 hour or 2 hours of electricity, tí ìjọba tó wà lórí ipò báyìí tó bá tiẹ̀ lè fún yín láǹfààní iná fún wákàtí kan àbí wákàtí méjì the light that you never use, iná tí ẹ ò tiẹ̀ lò you rárá are paying for ẹ̀ ń it. sanwó rẹ̀ Oh, raise up your hand. ẹ̀ náwó yín sókè God will suffer trouble in Nigeria. ọlọ́run yóò fìyà jẹ wàhálà lórílẹ̀‐èdè I said yìí the Holy Spirit will suffer trouble in this mo country, wí pé ẹ̀mí Nigeria. mímọ́ yóò fìyà jẹ wàhálà lórílẹ̀‐èdè yìí Jesus' name, I pray. orúkọ jésù ni mo gbàdúrà Look at me here, ẹ church. wò mí níbí ìjọ What we don't use in Nigeria, ohun tí a ò lò lórílẹ̀‐èdè they yìí are charging us. wọ́n ní ká máa sanwó If you rẹ̀ refuse to pay, tó bá wá kọ̀ láti sanwó rẹ̀ you are in trouble. ó wà nínú wàhálà They will take you to court. wọ́n á gbé ọ lọ sílé ẹjọ́ That you say government money. yí pé ó ń ja ìjọba lólè But all the people that they rob Nigeria ṣùgbọ́n gbogbo àwọn tó ja orílẹ̀-èdè yìí lólè at the moment, ní báyìí they are taking right against people that they never do anything. wọ́n wá ń gbẹ̀sán lára àwọn tí wọn ò tiẹ̀ mọ nǹkan kan tí wọn ò mọwọ́ mẹsẹ̀ That's what happened ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn to the life of Joseph. sí ayé jósẹ́fù Joseph doesn't know anything. jósẹ́fù ò mọ nǹkan kan He never commit any kò offense. tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ kankan rí But he commit one offense. ṣùgbọ́n wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kan Which offense? ẹ̀ṣẹ̀ wo nìyẹn Offense of success. ẹ̀ṣẹ̀ ìṣerere Offense of success. ẹ̀ṣẹ̀ He ìṣerere opened his mouth. ó ya inú rẹ̀ My father, bàbá mi my mother, ìyá mi I have a dream. mo láàlá And the father said, bàbá wa wípé what type of dream is that? irú àlá ìwọ ló láyẹn Joseph opened his mouth. joseph wà la inú He rẹ̀ said it. ó sọ fún wọn Any other day, orúkọ mìíràn any other day, ní ọjọ́ mìíràn ọjọ́ míì Joseph sleep again. joseph tún sùn bákan náà By the time he sleep, nígbà tó sùn God come on him ọlọ́run tún kọ sí with i the faithful and success. pẹ̀lú ìṣerere ojúrere If you say good ìṣerere one amen, tó bá lè ṣe àmì kan when you will sleep nígbà today, tí ó bá sùn lónìí when you will sleep this year, ìgbà tí ó bá sùn lọ́dún if yìí Jesus tarry, tí ọlọ́run bá fọ bíbọ̀ rẹ̀ God sẹ́yìn will come on you with faithful dream. ọlọ́run yóò wá pẹ̀lú rẹ̀ sí ojú pẹ̀lú The Holy ojúrere Spirit will over favor you with a mo good wí dream pé of your èmi life mọ́ in yóò Jesus' fojú rere name. bu ayé rẹ̀ You know something, thought? ǹjẹ́ ìmọ̀ nǹkan bí ìjọ Your life will be all right. ayé rẹ̀ yóò wà dáradára Your today òní rẹ̀ is not going to spoil your kò tomorrow. ní bọ ọjọ́ ọ̀la rẹ̀ ojú ẹ́ I say your today mo wí pé òní rẹ̀ is not going to allow your tomorrow to collapse in Jesus' kò ní mighty fàyè name. gba ọjọ́ ọ̀la rẹ̀ láti bàjẹ́ You know something? ǹjẹ́ ìmọ̀ nǹkan bí Don't pack your bag ẹ má ṣe di ẹrù yín out of Lagos. kúrò ní ìlú èkó Don't pack your ẹ bag. má di ẹrù yín Look at me here, church. ẹ wò mí níbí ìjọ The house you are staying ilé tí ẹ ń gbé yẹn is not the devil. kì í ṣe ti sátánì It's not power of the kì enemy. í ṣagbára òkùnkùn Stop saying I will pack out of this house. ẹ̀yẹ ń ṣíwọ̀ pé màá jáde kúrò nínú ilé I will look for yìí another house. màá wá ilé mìíràn You know something? ǹjẹ́ ìmọ̀ nǹkan bí The Bible says, bíbélì wípé woe unto the war ègbé ni fún ayé because of miserable devil, power of darkness,
have been thrown down on this wall. nítorí wàhálà ìdààmú ohun ìkọ̀sẹ̀ àti jù ú sínú ayé. If you pack away from the house you are staying right tó o now, bá kó ẹrù rẹ kúrò nínú ilé tó ń gbé báyìí. and you say you are moving to another house, tí o bá wí pé òun kó lọ sí ilé ibòmíràn. even if you be your house, kódà tó bá ṣẹ̀ṣẹ̀ lè tì rẹ. devil know you will be house. sátánì ti mọ̀ pé ó kọ́ ilé. Can somebody say amen to that? kí ẹnìkan kí ó ṣàmì. Witches and wizards in your area, aṣọ àti àjẹ́ They tó wà know your ládùúgbò rẹ children. wọ́n mọ àwọn ọmọ rẹ. your children, wọ́n mọ àwọn ọmọ they rẹ. will make it pé wọ́n ò rí ṣe. to the level of understanding. tún dídé bí yóò They yé will wọn. make it. wọ́n á rí They ṣe. are not going to die young. wọn ò ní kú láì tọ́jọ́. Your children, àwọn ọmọ rẹ. they will feed it tomorrow. wọ́n á bọ̀ ọ́ ní ọjọ́ ọ̀la. Devil know about that. sátánì ti mọ̀ nípa yẹn. Power of darkness know about that. agbára òkùnkùn mọ̀ nípa Evil yẹn. spirit know about that. àwọn ẹ̀mí burú Which all the ẹlẹ́kùnkùn mọ̀ nípa witchcraft yẹn. of the world know about oṣù that. àti àjẹ́ tó wà nínú ayé ó mọ̀ nípa ìyẹn. Why can't you release yourself kí wọ́n now? lóde tí ò lè jọ̀wọ́ ara rẹ báyìí. Why can't you surrender yourself now? kí lóde tí ò lè fẹ́ wà rẹ jì báyìí. Why can't you say, God, God, kí ló dé tó lè fi pé ọlọ́run I will be in your hand. máa wà ní ọwọ́ rẹ Devil, sátánì it will be under my foot. yóò wà ní abẹ́ ẹsẹ̀ mi Failure, ìkùnà it will move away from me. yóò jìnnà sí mi Power of darkness, agbára òkùnkùn they are going to hate me. wọn ò kórìíra mi Power of devil, agbára òkùnkùn agbára èṣù power of failure. agbára ìkùnà They hate Joseph. wọn kórìíra jósẹ́fù Second time, Joseph dream a dream. ẹlẹ́ẹ̀kejì jósẹ́fù tún láàlá As Joseph wake up, bí ó tún ti jí you know something? ǹjẹ́ mọ̀ nǹkan bí He has to go. Father, ó tún lọ bá bàbá rẹ̀ lẹ́ẹ̀kan My sí father. bàbá mi my mother, ìyá mi I have another dream. mo tún ti láàlá mìíràn The father said, bàbá rẹ̀ tún wí pé what type of that dream is it? irú àláwọ̀ ló tún là He said, this period, ó wá ní àkókò yìí this one eléyìí is too much ó tún pọ̀ jù to handle. kò tí aláti lè gbámú Not only you, kì father, í wá ṣe ìwọ nìkan bàbá Not mi only you, mother. kì í ṣe ìwọ nìkan ìyá mi with all my senior one, pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi pàápàá we are all together. gbogbo yẹn wà papọ̀ We are run like this. pé gbogbo wa dúró bí eléyìí We run like this. We make a circle. pé àdúró àwa ṣe àyípo You, my father, you are there. ìwọ bàbá mi wà níbẹ̀ You, my mother, you are ìwọ there. ìyá mi wà níbẹ̀ Even my junior brother, kódà àbúrò mi the Benjamin, benjamin the last one of you, èyí tí ìwọ bí gbẹ̀yìn he was there. ó wà níbẹ̀ bákan náà And I was there. èmi náà bákan náà mo wà níbẹ̀ You know, my parent, my father, ìwọ bàbá mi ẹ̀yin òbí mother. mi ìyá mi we are all standing. ìtì gbogbo wa ó dúró We are 14 in number. ajá mẹ́rìnlá But suddenly, ǹgbọ́n lójijì all your own shaft gbogbo ìtì ti yín bow down like this. ó tẹríba fún ìtì mi And then my own shaft ìtì tèmi sì dúró ṣánṣán standing. ó dúró ṣánṣán Stand up. ẹ dìde dúró. Ogun tó bá ní mi ò ní ṣe tí mo wá ṣe láyé. The battle that said I will not accomplish my mission in the world. Ogun tó bá ní mi ò ní dá tí mo fẹ́ dà The láyé. battle that said I will not accomplish my mission in the world. Ẹ̀mí mi máa Holy Spirit, yóò ṣubú. let them collapse Kó má lè dìde sí mi and mọ́. let them have no power to Àdúrà stand rẹ against me níbo ló anymore. dé? You better open your mouth. Still going on. I have 5 minutes left. Please. In Jesus' mighty name, we are Orúkọ praying. Jésù tó lágbára lé àgbàdúrà. Have your seat. Ẹ jọ̀wọ́ ẹ ká jókòó. You know, church, Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan bí ìjọ? success is very easy. Ìṣerere ó rọrùn lọ́pọ̀lọpọ̀. Say to yourself. Sọ fún ara rẹ. Can you say it louder? Ẹ sọ fún ara rẹ. You can't say something. Ó lè sọ ò lè yánu rẹ sọ nǹkan kan àbí? Say to your neighbor now. Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Look at me. Wò mí o. Success is very easy. Ìṣerere ó rọrùn lọ́pọ̀lọpọ̀. Can you open your mouth and say it? Ẹ yẹ ẹnu yín kí ẹ sọ fún ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ìṣerere ó rọrùn Look to the other lọ́pọ̀lọpọ̀. side. Ẹ wo agbára bòmíràn. Say to that fellow. Sọ fún ẹnìyẹn. Look at me. Wò mí dáradára. Success is very easy. Ìṣerere ó rọrùn lọ́pọ̀lọpọ̀. And you will be success in life. Pé ó sì ṣerere láyé. Jesus' name, we are praying. Orúkọ Jésù lágbára lé àgbàdúrà.
That is where success began with the life of Joseph. Ibi tí ìṣerere ti bẹ̀rẹ̀ pẹ̀lú ayé Jósẹ́fù nìyẹn. But let me say something. Ṣùgbọ́n jẹ́ kí n sọ̀kan fún yín. It's success with calamity. Ìṣerere pẹ̀lú wàhálà ni. Nobody want that calamity. Kò sẹ́nikẹ́ni tó fẹ́ wàhálà yẹn pẹ̀lú rẹ̀. Nobody want any trouble. Kò sẹ́nikẹ́ni tó wá ìdààmú yẹn pẹ̀lú rẹ̀. The road to success Ọ̀nà sí ìṣerere. is very easy Ó rọrùn lọ́pọ̀lọpọ̀. and very rough. Ó sì kò tún dára ó wọ́. Hello, somebody. That day, Lọ́jọ́ yẹn, Noah truly is righteous. lótìtọ́ ó jẹ́ olódodo. But a God commissioned him, Ọlọ́run wá gbéṣẹ́ lé lọ́wọ́. build the ark. Kan akọ̀ ńlá. Make sure Rí i dájú. you travel up and down. Wípé ó rìn ìrìn àjò lọ sókè lọ sódò. You start to say to everybody, Pé o bẹ̀rẹ̀ sí í sọ fún gbogbo ènìyàn. give them notice of my anger. Jẹ́ kí wọ́n mọ̀ nípa ìbínú mi. Give them notice of my furious. Sọ tẹ́lẹ̀ fún wọn nípa ìbínú mi. I will destroy all of them. Pé màá pa gbogbo wọn run. Only the people I'm not going to destroy. Àwọn tí mi ò ní parun ni. The people that will enter this ark. Àwọn tí wọ́n ń wọ ọkọ̀ yẹn nìkan ni. I'm coming with my instrument Pé mò ń bọ̀ pẹ̀lú irinṣẹ́ mi. to kill Láti pa men and women, ọkùnrin àti obìnrin. pregnant women, Àwọn tí ó lóyún. people that have money, Àwọn tí ó ní owó lọ́wọ́. people that have been in authority, Àwọn tó wà ní ipò àṣẹ. people that have been in position. Àwọn tó wà ní ipò ńlá. Mo wí bí wòlíì Ọlọ́run alààyè. I say it as a prophet of the living God. Ilé tó ti jáde wá. Where you came out from. Tó bá rà mí mẹ́ta tó gbóná If sí you can say lórí 3 ìdìbò. amen, why standing? Ilé tó ti jáde wá. The house that you came out from. Olórí ogun bẹ̀ tó yọ ayé rẹ The lẹ́nu. warrior that is disturbing your Olórí life ogun there. ayé rẹ gan tó bọ̀ rìnrìn àjò. That warrior that is embarking on journey with you. Ìgbóná kó kọlù kó jóná pẹ̀lú aṣọ tó bá wọ̀. Let them die with hotness. You may be seated for 1 second, please. Ẹ jọ̀wọ́ jẹ́ kí a jókòó. You know something, church. Ǹjẹ́ mọ̀ nǹkan bí ìjọ? Success Iṣẹ́ rere. is very easy. Òun ló rọrùn jù. Success Iṣẹ́ rere. is very rough. Òun ló sì wọ́ jù. Petty trader, listen. Ẹ̀yin olókòwò kéékèèké ẹ tẹ́tí. Businessman, contractor, listen to this. Olókòwò àtẹ̀wé ṣẹṣẹ ẹ tẹ́tí sí eléyìí. Kọ́dún yìí tó kọjá lọ. Before the end of this year. Nínú bó bá gbóná fún Nàìjíríà. Even though it might be difficult for Nigeria. Owó rẹ kò ní gbóná kò Your ní whole jóná. business will not be hot and it will not be consumed. Nínú yẹ̀yẹ́ àti àbùkù tó dé bá In the orílẹ̀-èdè shame Nàìjíríà. and the reproach that came on Nigeria. Nínú ìjákulẹ̀ tó dé bá orílẹ̀-èdè In yìí. disappointment that came on Nigeria. Orúkọ ìwọ àti èmi Your name and my whole name kò ní wà lára àwọn tí ó jábọ́ sẹ́. will not be part of people that will be collapsed. Nigeria will be alright. Orílẹ̀-èdè Nàìjíríà yóò wà dáradára. Look at me here, church. Ẹ wò mí níbí But let me say ìjọ. this to you. God said to Noah, Ọlọ́run sọ fún Noah. I'm coming Mò ń bọ̀. with my rod, Pẹ̀lú I'm ìbínú coming. mi. Mò ń bọ̀. with my anger. Pẹ̀lú ìbínú mi. I will use one of the instruments. Màá lo ìkan láwọn ara irinṣẹ́. Water Omi. will be falling from heaven. Òjò yóò máa rọ̀ láti ọ̀run. And everybody starting saying, it's not never. Gbogbo àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ pé rárá ìyẹn ò lè ṣẹlẹ̀ náà. They are cursing Noah. Wọ́n fi Noah rẹ́. Ntí ò ṣẹlẹ̀ ká tó bí bàbá bàbá That things rẹ̀. that never happened before you were born. Ìwọ You. báwo ló ṣe jẹ́? How will it happen? Ogun máa jagun ayé rẹ. Your battle of your life will be battle out of your life. Ológun tuntun máa ja ogun I ayé say new rẹ. battle will battle the battle of your life for you. Ẹ̀mí òmìnira dẹ̀ máa wá The ayé rẹ spirit láwọn of freedom will Jésù. locate your life. Ó tí ò ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí. What has never happened before will happen. Àti àwọn tó bá ní ọwọ́ pẹ̀lú Jésù nìkan. It's only those that are in line with Jesus. Àwọn tó bá ní ẹsẹ̀ pẹ̀lú Jésù It's nìkan. only those that are with Jesus alone. Àwọn tó bá ní ojú pẹ̀lú Jésù It's nìkan. only those that have eyes with Àwọn Jesus. tó bá ní ìwà pẹ̀lú Jésù nìkan. Only those that have Christ-like behavior. Àwọn tó bá ní ìṣerere pẹ̀lú Jésù nìkan. Only those that have success with Jesus Àwọn alone. nìkan ní ibi yẹn ò ní kàn They o. are the only one that evil will Àwọn not nìkan come ní wàhálà near. yóò ní dé They are bá. the only one that will not be concerned with that Nígbà tí àwọn trouble. èèyàn ò bá rí tí wọ́n Where jẹ. people will not see what to eat. Nígbà tí àwọn èèyàn bá tilẹ̀kùn mọ́rí Where sínú ilé. people will lock themselves up. Bíbélì mi wí pé My Bible says wàá máa lọ nínú iná. you will be going in the Iná ò fire ní jú ọ. and you will never be hot. Ẹnìkan ò lè sàmì kankan Some rárá. God should say a better Ó ní bó amen. bá dẹ̀ rí ikú omi.
When you see the flood, Ìkún omi ò ní bò it will not ọmọdé. cover your life. Bíbélì wípé Bible says, ẹgbẹ̀rún ó máa ṣubú lọ́wọ́ tó rẹ. 10,000 will fall by your right. Ẹgbẹ̀wá náà yóò tún máa ṣubú lọ́wọ́ 10,000 sí will rẹ. fall by your left. Kí ojú rẹ. Lórí your hand. Ìwọ àti èmi. You and I. Láwọn máa fi rí iṣẹ́ We owó àwọn used èèyàn to see búburú. the work of the evil ones. That's what's going to coming up in Nigeria. Nǹkan tí yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí What I'm nìyẹn. saying to you today. Mo sì sọ fún yín lónìí. Faith in Christ. Ìgbàgbọ́ nínú That Kristi they fail not. tí kì í kùnà. When it will be rough for other people. Nígbà tí ó bá dàrú fún àwọn Me ẹlòmíràn. and you. Èmi àti According to ẹ̀yin. the word of the Lord from Gẹ́gẹ́ bí above. ọ̀rọ̀ Ọlọ́run láti It's ẹnu not going mi. to rough with your house and Kò my ní house. dàrú In fún èmi Jesus' àti mighty ẹ̀yin lórúkọ name. Jésù. Nobody believed Joseph. Kò sẹ́nikẹ́ni tó gba Jósẹ́fù gbọ́. Nobody believed Noah. Kò sẹ́nikẹ́ni tó ti gba Nóà náà gbọ́ bákan náà. You know something? Ǹjẹ́ mọ̀ kọ́ bí? They mocked Noah. Wọ́n fi Nóà ṣe yẹ̀yẹ́. And the father of Joseph said, Bàbá Jósẹ́fù wá wípé, shut up. pa inú rẹ mọ́. Me and you. Èmi àti ìwọ Your mother. àti ìyá rẹ And your senior one. àti àwọn ẹ̀gbọ́n rẹ. Are they going to be frustrated before you? Ṣé wọ́n máa wọ́n máa sìn ọ́ bí rárá kò lè ṣẹlẹ̀. Lie. Kò lè ṣẹlẹ̀. In a few minutes, in a few days, Ní àárín ọjọ́ díẹ̀ sí i, Joseph called the senior brothers. ó wá pe àwọn Jósẹ́fù wá pe àwọn ẹ̀gbọ́n rẹ̀ papọ̀. I've said it to my parents. Mo ti sọ eléyìí fún àwọn ẹ̀gbọ́n mi. I'm saying it to all of you also. Màá sọ eléyìí náà fún yín bákan náà. I dream a dream. Mo lá àlá kan. All our sheep standing. Ìtì gbogbo wa dúró. But all of you, Ṣùgbọ́n gbogbo yín my senior brother, all of you, àti ìwọ ẹ̀gbọ́n mi gbogbo yín pátápátá. the last one, Pẹ̀lú àbíkẹ́yìn bàbá wa. which me and him, we are the same father and the same mother. Èyí tí ó jẹ́ pé èmi àti rẹ̀ ìyá kan náà bàbá kan náà ló bí wa. You are all bow. Ìtì yín ó dorí kodò fún ìtì mi. That's the day that the enemy begin with his life. Ọjọ́ tí àwọn ọ̀tá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ayé rẹ̀ nìyẹn. You know so. Ǹjẹ́ mọ̀ nǹkan bí? What caused your trouble? Kí ni ó fa wàhálà ayé rẹ̀? It's because of the aroma of success in your life. Nítorí òórùn rere ìṣerere tó wà láyé rẹ̀. Because things will be all right for you. Nítorí gbogbo yóò wà dáradára fún ọ. I said things will be all right with your Gbogbo life. yóò wà dáradára fún ayé Things will be all rẹ̀. right with your Gbogbo business. yóò wà dáradára fún okòwò Your rẹ̀. business will come back to normal. Okòwò rẹ̀ yóò wà padà Your family dáradára. will come back to normal. Ẹbí rẹ̀ yóò wà padà Your dáradára. body will come back to Àgọ́ rẹ̀ normal. yóò wà padà Your dáradára. thought will come back to good thoughts. Èrò rẹ̀ yóò padà sí èrò dáradára. You will have happiness back. Ẹ ó ní ìrọ̀rùn padà. I say you are going to have your happiness Mo back. wí pé ayọ̀ yíyẹ yóò padà, ìdùnnú yíyẹ yóò padà. When you look your left Tẹ́ bá wo òsì yín and your right, àti ọ̀tún yín, everything ohun gbogbo will be all right with you. yóò wà dáradára pẹ̀lú yín. Church, Ìjọ, there's no time for you to be a mediocre in faith. kò sí àyè fún yín láti jẹ́ òpè nínú ìgbàgbọ́. You hear what Christ said, Ẹ gbọ́ ohun tí Kristi wí. and you hear what John the Baptist said. Ẹ tún gbọ́ ohun tí John oníbàtísì wí, onítẹ̀gbọ́mi wí. He's shouting because of Christ coming. Ó ń ké nítorí pé ó ń pariwo nítorí Jésù Kristi ń bọ̀. Even John Baptist, Jọ́nù onítẹ̀bọmi, he said to people, ó sọ fún àwọn ènìyàn. he said, I'm not the Christ. Ó wá èmi kì í ṣe Kristi I náà. want you to believe. Mo sì fẹ́ kí ẹ gbàgbọ́. Don't doubt. Ẹ má ṣe ní iyèméjì. When Christ come, Nígbà tí Kristi náà bá dé, he will baptize you yóò ṣe ìrìbọmi fún yín with water pẹ̀lú omi like my own. bí èmi náà ti ṣe. But there's something that he has that I don't have. Ṣùgbọ́n nǹkan kan wà tí òun ní tí èmi kò ní. He has fire. Ó ní iná. John say he never has fire. John wípé òun kò ní iná o. That's the Holy Spirit. Ohun kan náà tó yàtọ̀ láàrin wọn nìyẹn. He said when he come, Ó nígbà tí ó bá dé, when Jesus Christ come, ìgbà tí Jésù Kristi he bá will dé, baptize everybody yóò ṣe ìrìbọmi fún gbogbo with yín the Holy Spirit pẹ̀lú ẹ̀mí mímọ́, and with the water, pẹ̀lú omi, and everything will be complete. ohun gbogbo yóò sì pé. Did they Stand up. stand up in Christ, please? Ẹ dìde nínú Kristi. If you have been doubting your life before, Tó bá ti ní iyèméjì pẹ̀lú ayé rẹ tẹ́lẹ̀, if you think that thing is not going to work for you, tó o bá rò pé àwọn gbogbo ò ní ṣiṣẹ́ dáradára fún ọ tẹ́lẹ̀, if God command tí Ọlọ́run bá pàṣẹ blessing ìbùkún for Noah, fún Nóà, blessing ìbùkún for Jesus Christ, fún Jésù, blessing ìbùkún for Moses, fún Mósè, blessing ìbùkún for Joseph, fún Jósẹ́fù, even blessing kódà ìbùkún for the whole house and the nation of Pharaoh that they never know the Lord. fún gbogbo ilé àti ìlú Fáráò tí ò tiẹ̀ mọ̀ tí ò mọ Olúwa. Stop thinking that
because Nigeria is a failure, you will fail. You are not going to ẹ fail. ṣíwọ́ kí ẹ máa ronú pé orílẹ̀-èdè ti kùnà èyí náà yóò kùnà. I say you are not going to be a mo failure. wí pé ò ní kùnà. People that allow Nigeria to be a failure, àwọn tí ó fàyè gba orílẹ̀-èdè láti jẹ́ olùkùnà. they are the one they will get the punishment. àwọn ni wọn ò jẹ èyí náà jẹ ìyá rẹ̀. Can somebody say good amen? kí ẹnìkan kí ó ṣe àmì. So this period, àkókò yìí you are not allowed to be a mediocre. kò sáàyè fún ọ láti jẹ́ òpè nínú ìgbàgbọ́. As I said to you, I said that already. mo ti fàpẹ́rẹ́ rẹ̀ lélẹ̀ fún yín náà. You will be hearing the radio today when ẹ ò you máa go gbọ́ lórí rédíò on your way lónìí. home, tẹ̀bá ń lọlé or on the telly, tàbí lórí amóhùnmáwòrán yín on your network on your hand. tàbí lórí ẹ̀rọ ìléwọ́ yín. Nigeria government, pé ìjọba orílẹ̀-èdè they yìí ban 50 people. wípé ó ti fi òlùlù àwọn èèyàn àádọ́ta. Nigeria money is in their hand. pé owó orílẹ̀-èdè wà lọ́wọ́ wọn ti jí kọ́. They are not allowed to travel to pé kò anywhere. sáàyè fún wọn láti rìnrìn àjò jáde kúrò lórílẹ̀-èdè So yìí. it may before this year finish ó lè jẹ́ pé kí ọdún yìí tó parí ni and January, àti oṣù àkọ́kọ́ nínú ọdún tó ń bọ̀. I saw something. mo rí kankan. Some people they are campaigning. àwọn kan They are campaign wọ́n ń polongo that they want to be governor. pé wọ́n fẹ́ jẹ́ gómìnà Before the election of governor come. kó tó di pé ìbò náà yóò wá ìbò yóò dé. Where they are doing campaigning, ibi tí wọ́n ti ń ṣe yẹn they just catch them. wọ́n kọ̀ọ̀kan wọ́n bẹ̀ ni. They say you are a thief. wọ́n wá fún ọ pé olè ní wọ́n. Nigeria money is in your hand. pé owó ìjọba wà lọ́wọ́ rẹ. Oya wa lọ jẹ́jọ́ rẹ. come and face the panel. Ohun tí ó ṣẹlẹ̀ là ń pè ní ẹ̀mí rúdurùdu. that's what will happen, the spirit of confusion. Wọ́n tó o bá gba Ọlọ́run bá bọ́ ọmọ ẹ̀mí mọ́ gbọ́. if you believe Father, Son and the Holy Spirit, Bíbélì wípé Bible says búburú kan kí ó ṣubú lù wá. no evil shall befall us, Bẹ́ẹ̀ ni àrùnkárùn àti àṣàkáṣà nor any pestilence will come àti near ẹjọ́kẹ́jọ́ us, àti ìyàkíyà àti òṣìkọ́sì. or any punishment, or any suffering, anything. Ìdánilójú gẹ́gẹ́ ló fi fún ọ ní kò tiẹ̀ ní súnmọ́ bí tá a bá wà. That's great assurance for you that it will not come near you. Kí ojú wa méjèèjì. You only will see it with your eyes. La máa ma fi rí iṣẹ́ àwọn èèyàn búburú. You used to see the work of the wicked ones. Àwọn ni wọ́n bàjẹ́. They are the one that destroyed it. Àwọn lọ́lọ́run máa bàjẹ́ They are láìpẹ́. the one that God will destroy very soon. Àwọn ni wọ́n dànù. They are the one that makes it to scatter. Àwọn lọ́lọ́run máa dànù They are the one láìpẹ́. that God will scatter suddenly. Wo àwọn ni wọ́n fẹ́ tú ká. They are the one that want to scatter it. Àwọn lọ́lọ́run máa bá wa tú They are the one ká. that God will scatter. Ní ìgbà tí Ọlọ́run bá ń tó. When God will be arranging Bí it. Jésù bá fagbọ́ ẹ̀ sẹ́yìn. If Jesus tarry, Ó máa tó àwa àti He will gbogbo tó yẹ ká tó. Ní arrange Nàìjíríà our yóò tó wá láyé life and your láàyè. own life, and I will be alive. You will be alive in Jesus' name. Faith in Christ that I failed not. Ìgbàgbọ́ nínú Kristi tí kì í kùnà. Ẹ̀jẹ̀ rẹ ò ní di wàhálà fún ọ. Your blood will not turn to trouble for you. Ìfun rẹ wọn ò ní gé nítorí kó o lè wà Your láyé. intestine will not be cut for you to be alive. Ìwọ tó ẹsẹ̀ kankan bá wà lára rẹ. And if there's any Má sickness worry in your láàárọ̀ body, yìí. don't be worried this Àìsàn rẹ ò morning. lè pa ọ́. That sickness will not kill you. Àìsàn rẹ ò ní yẹ̀yẹ́ That rẹ. sickness will not put you to Àìsàn rẹ shame. máa hẹ́ẹ̀tì rẹ ó lè That máa fi ọ sickness will sílẹ̀. hate you and live your life. Ẹ jẹ́ gbàdúrà. Let us pray. Ẹ jẹ́ sọ fọlọ́run. Let us tell Má God, jẹ́ fi ọ sílẹ̀. don't let me leave you. Jésù Olúwa. Jesus Christ the Nínú Lord. ìgbàgbọ́ tí mo gbà yìí. In this faith, Má jẹ́ padà sẹ́yìn. don't let me go back. Má jẹ́ dẹ́pẹ̀yìn dá. Don't let me backslide. Jẹ́ n fẹ́ràn rẹ ju ayé lọ. Let me love you more than the Ó yẹ world. gbàdúrà. Turn it to prayer. Má jẹ́ kí ìwà àti bàbá àti ìyá àti ti orílẹ̀-èdè Nàìjíríà àti ti alábàágbé àti ti àdúgbò àti ti àwọn ará ìjọ má jẹ́ kí ó lé mi padà lẹ́yìn rẹ Ọlọ́run gbàdúrà. Allow people's character behavior to take me away from you. In Jesus' name we are praying. Orúkọ Jésù Kristi la gbàdúrà. All the old and young, can you raise up your hand as you are standing? Kí gbogbo ènìyàn kan dìde dúró kan náwó wọn sókè. Father, in the name of Bàbá Jesus, lórúkọ Jésù. we need your help. A nílò ìrànlọ́wọ́ rẹ. As you allow Noah to have favor here, Bí o ti fi àyè gba Noah láti rí ojú rere, help us. ràn wá lọ́wọ́. Allow your church and the believer in Nigeria
southwest, south-south, north-north, central-north, southeast, and the central of Nigeria. fi àyè gba àwọn onígbàgbọ́ àti àwọn ìjọ láàríwá oòrùn ìlà oòrùn àríwá gúúsù àti àárín gbìngbìn. To stand firm for the faith. láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́. To stand firm in faith. láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́. And I pray one more time. mo sì gbàdúrà lẹ́ẹ̀kan sí. Raise up your hand, please. Join me. ẹ̀nàwó yín sókè kẹ́ darapọ̀ I mọ́ pray mi. for. I've prayed this period, Lord, mo gbàdúrà ní àkókò yìí olúwa. for Leah Saibu, fún lóyè àṣàríbù. that I represent believer in Nigeria and Africa, in the èyí tó world. dúró fún àwọn onígbàgbọ́ ní àgbáyé àti ní gbogbo àgbáyé. This new week nínú ọ̀sẹ̀ tuntun yìí. is the last week that a terrorist give her. òun ni ọ̀sẹ̀ tó gbẹ̀yìn tí àwọn ènìyàn yìí fún láti pa. That a word they need from government of Nigeria. ìpè ohun tí wọ́n ní láti ọ̀jọ̀ ìjọba. If they don't have it, pé tí wọn ò bá ní. they didn't mention it out to us. wọn ò tiẹ̀ dárúkọ ayẹyẹ náà fún wa. But we know ṣùgbọ́n àmọ̀. they're asking for big money. àwọn àjìjàngbara yìí wọ́n bẹ̀rẹ̀ owó tó pọ̀. And they're asking for their warrior to be released from wọ́n sì prison of Nigeria. bẹ̀rẹ̀ fún àwọn ènìyàn wọn tí àwọn ìjọba ti mú Raise up your hand properly, sẹ́wọ̀n. please. ẹnàwọ́ yín sókè dáradára You hand on ìjọ̀wọ́. my hand. Represent Nigeria, believer. Represent Africa, believer. Represent the whole world, believer. ó dúró fún onígbàgbọ́ tó wà gbogbo àgbáyé. By faith in Christ that the fellow not. nípa ìgbàgbọ́ tí nínú kristi I tí kì í declare kùnà. today mo sọ As lónìí. a prophet of the gẹ́gẹ́ bí Almighty. wòlíì àtọ́bí According to the jù. word from my mouth. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run láti ọ̀dọ̀ ẹnu Leah mi. Saibu. ní àṣàríbù. You are not going to ò ní die. kú. You will soon be released. ò ní pẹ́ tó sílẹ̀. You will soon be released. ò ní pẹ́ tó sílẹ̀. For your father, your mother, fún for ìyá the rẹ̀ àti nation. bàbá rẹ̀ àti In fún the orílẹ̀-èdè yìí. name of lórúkọ Jesus. jésù. Leah Saibu. ní àṣàríbù. You are not going to die in the hand of terrorists. ò ní kú sọ́wọ́ àwọn àjìjàngbara. In the name of Jesus. lórúkọ jésù. As Leah Saibu represent Nigeria. gẹ́gẹ́ bí ní believer. àṣàríbù ṣojúró fún gbogbo àwọn onígbàgbọ́ orílẹ̀-èdè yìí. She represent believer ó dúró gẹ́gẹ́ fún gbogbo àwọn In Africa. onígbàgbọ́ ní orílẹ̀-èdè adúláwọ̀. in all the whole ní world. gbogbo àgbáyé. In America. nílùú In ọba. Asia. ní asia. In Arabia. ní arabia. In Europe. ní yúròpù. The spirit of Leah Saibu. ẹ̀mí ilé àṣàríbù. You are not going to finish in the hand of terrorists of Boko ó Haram. ní parí sọ́wọ́ àwọn àjìjàngbara lórúkọ jésù. Your tax master. Your tax master. ẹni tó mú ọ sọ́dọ̀. Which is looking after you. èyí tó ń ṣọ́. Leah Saibu. ní àṣàríbù. Whoever ẹnikẹ́ni say it should slaughter you. tó bá wí fún wọn pé kí wọ́n pa ọ́. He's not going to have chance to slaughter you. kò ní ráàyè láti pa ọ́. Leah Saibu. ní àṣàríbù. You represent believer. ó dúró fún àwọn onígbàgbọ́. Faith in Christ Jesus Ìgbàgbọ́- that the fellow not. ìgbàgbọ́ nínú kristi tí kì í kùnà. And then we also stand with you. àwa náà bákan náà sì dúró pẹ̀lú rẹ báyìí. Though you can't see us. lóòótọ́ ò lè rí wa. You can see us. ò lè rí wa. You can see ò us. lè rí wa. Oh, Leah Saibu. ní àṣàríbù. Leah Saibu. ní àṣàríbù. They are not going to kill you. wọn ò ní pa á. Because of faith in Christ that the fellow not. nítorí ìgbàgbọ́ nínú kristi tí kì í kùnà. You say you are not going to deny Christ. ó wí pé ò ní já kristi kulẹ̀. As you say you are not going to deny bí o ti wí Christ. pé ò ti ní já kristi kulẹ̀. Christ will deliver you safely. kristi yóò gbà ọ́ láàyè. According to my word. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. So shall it be. bẹ́ẹ̀ ni yóò rí. Shortly. láìpẹ́. Shortly. láìpẹ́. Leah Saibu. ní àṣàríbù. You will be released. a ó tú ọ sílẹ̀. Safely. láàyè. They are not going to destroy you with gun. wọn ò ní pa ọ́ pẹ̀lú They are ìbọn. not going to slaughter you like an wọn ò animal. ní dú ọ bí ẹranko. In the name of the Father, lórúkọ ti bàbá. of the Son, ti ọmọ. of the Holy àti Spirit. ti ẹ̀mí mímọ́. Jesus' name, we are praying. orúkọ jésù ya gbàdúrà. Can all of you put your hand together? gbogbo yín ẹ pàtẹ́wọ́ yín papọ̀ fún kristi.